A kú dédé wòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínúọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Ẹ má bínú pé mo fi àyè gbọ́rọ̀ díẹ̀ sílẹ̀ láàrin ìtàn tí ẹ gbọ́ kẹ́yìn àti ìsẹnukótó rẹ̀. Lónìí mo fẹ́ sẹnukótó ìtàn lórí àwọn ọmọ méjì ọ̀rẹ́ kò ya ọ̀rẹ́ tí wọ́n jọ jẹ́ aláìgbọràn. Tí ẹ bá lè rántí, fún gbogbo ẹ̀yin tí ẹ ń fi ọkàn bá mi lọ nínú ìtàn tó kẹ́yìn bí tí a bá ìtàn àwọn ọ̀rẹ́ méjì yìí dé, mo jẹ́ kó yé wa bí wọ́n ṣe rán Dépò níṣẹ́ tó sì gbalé gbèmí ọ̀rẹ́ rẹ̀ lọ. Kàkà kó kówó lọ sọ́dọ̀ ẹni tí àjọ kàn, wọ́n gba ọ̀dọ̀ bàbá Àjẹ̀bú lọ. Wọ́n lọ gun kẹ̀kẹ́. Nínú rògbòdìyàn kẹ̀kẹ́ yìí, ó fi bẹ́ẹ̀ ó sọwọ́ nù. Nígbà tó délé ẹni tí wọ́n ní ó kówó fún, ẹni yìí rí pé owó òun ò pé, ó sì fohùn ránṣẹ́ sí bàbá Dépò pé òun ó gba owó òun pé ní pérépéré. Ara bàbá Dépò bù máa sọ, ó ń dúró de pé kọ́mọ òun ó dé káwọn ṣẹ̀ mọ bí iṣu ṣe kú bí ọbẹ̀ ṣe bẹ́. Dépò pẹ̀lú òun àti Gbèmí, wàhálà bá wọn, wọ́n ń wá owó tó sọnù kiri. Bíi ni ìtàn tòní yóò ti tẹ̀síwájú. Nípa wàhálà tó dé bá Dépò àti Gbèmí, wọ́n ń wá owó kiri. Níbi kan tí ń wá owó kiri, wọ́n ti gbàgbé ara wọn pé àsìkò tó yẹ kí wọ́n dá kẹ̀kẹ́ bàbá Àjẹ̀bú padà ti tó. Níbẹ̀ ni Gbèmí ti rántí pé wàhálà di méjì. Èyí owó wọn kò rí. Kẹ̀kẹ́ bàbá Àjẹ̀bú ó ti kọjá àsìkò iye owó tí wọ́n san. Wọ́n ti wá ń rò lọ́kàn wọn pé bó làwọn ó sì ti táwọn fi gbàrà wọn sílẹ̀. Wọ́n ti dàbí ọgbọ́n pé àwọn máa wá ọ̀nà tí wọ́n á fi sá mọ́ bàbá Àjẹ̀bú lọ́wọ́, nítorí pé kò sí owó mìíràn tó fẹ́ san fún bàbá Àjẹ̀bú. Ẹ sì mọ̀ pé bàbá Àjẹ̀bú ní ẹni bá ti gun kẹ̀kẹ́ ṣáájú àsìkò iye owó tó san, tí kò bá rówó san, bàbá Àjẹ̀bú ó gbàsọ lọ́rùn rẹ̀. Wọn àwa mọ̀ wípé bí àwọn ṣe ń rò ó pé àwọn ó sá mọ́ bàbá lọ́wọ́, bàbá náà ti gẹ̀gùn dè wọ́n. Ó kù díẹ̀ kí wọ́n dé ọ̀dọ̀ bàbá Àjẹ̀bú, wọ́n ju kẹ̀kẹ́ sílẹ̀, wọ́n sá lọ. Bẹ́ẹ̀ ni bàbá Àjẹ̀bú bẹ̀ àwọn ọmọdé tó wà lọ́dọ̀ rẹ̀ lọ́wẹ̀ kí wọ́n lé wọn mú. Wọ́n mú wọn. Ní kété tí wọ́n mú wọn tán, bàbá Àjẹ̀bú gbàsọ lọ́rùn wọn. Wàhálà dé, ilẹ̀ tí ń ṣú. Dépò bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri àdúgbò, kò lè lọlé, ilé ò ṣe é lọ. Ọmọ aláìgbọràn, ohun tó jọ ọmọ aláìgbọràn rí ojú Dépò rí lọ́jọ́ náà. Nígbà tí ilẹ̀ ń ṣú, ara ìyá Dépò kò balẹ̀ mọ́. Ìyá abiyamọ, ara rẹ̀ ò balẹ̀ mọ́. Ó wòye pé kí ni kí òun ṣe. Ó jáde síta láti wá ọmọ rẹ̀. Ibi tó ti ń wá kiri lórí lábẹ́ igi tó gọ sí, ibi tó ká mọ́, òtútù á mú, kò sì ṣe é wọlé. Kété tó rí ìyá rẹ̀ tó fojú gan ní ẹ̀pọ̀ ń bọ̀, ó fẹ́ sá mọ́ ìyá ẹ̀ lọ́wọ́. Ìyá rẹ̀ pàrọwà fún pé kó mọ́ sá. Ìyá rẹ̀ gan mú, ó dilé. Nígbà tí Dépò délé, ó jẹ ìyà tí kò jẹ rí. Ṣùgbọ́n ṣáájú àsìkò yìí, lábẹ́ igi tó ká mọ́, òun náà ti bẹ̀rẹ̀ sí ní ronú pé ìwà ìgbọràn yìí òun gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ bọlẹ̀. Nígbà tó wá délé tán, dá ẹjọ́ tó tọ́ sí gẹ́gẹ́ bí ọmọ aláìgbọràn. Nígbà tó délé tí wọ́n fi ìyà jẹ, lẹ́yìn èyí Dépò pinnu pé ìwà ìgbọràn yìí òun á tiwọ́ rẹ̀ bọlẹ̀, òun ò ṣe mọ́. Láti ọjọ́ náà, Dépò yí padà, ó bẹ̀rẹ̀ sí ní wu ìwà ọmọlúàbí. Ẹ̀yin òbí, ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ níbi ìkádì ìtàn àwọn ọmọ méjì ọ̀rẹ́ kò ya ọ̀rẹ́ aláìgbọràn yìí ni wípé bí a bá bọ́mọ wí kò lè kú. Tí a kò bá bá wọn wí, òun ni ìwà ìbàjẹ́ wọn yóò mọ̀ pọ̀ sí. Ọmọ ṣe tí ò tọ́ lónìí, alọ́mọdé ni agbójú kúrò. Tó bá dọ̀la tún ṣe tó burú jù bẹ́ẹ̀ lọ, ká tó mọ̀ wọ́n lè dẹja gbígbẹ mọ́ wa lọ́wọ́. Ẹja bá wọn bí kí wọ́n tó rà, kí wọ́n tó sìndé. Ẹ ṣeun.